ọmọ ọlọ́dún ọjọ́ ìbí ẹni princess Títíládé Àyìnkẹ́ Adé ní sọdún ọjọ́ ìbí lẹ́ni ooo. tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó má gbọ́n ẹnu mi ò pẹ́ fukú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. princess Títíládé ṣebí ìwọ ni ìwọ lọmọ káàárọ̀ ojíire, ṣebí ìwọ ni ìwọ lọmọ alágogo àjílù gbọ̀ngbọ̀n lórí ara wọn. princess Títíládé ní sọdún ọjọ́ ìbí lẹ́ni Àyìnkẹ́ ní sọdún ọjọ́ ìbí lẹ́ni ooo. eléyìí ní January 4, 2025. ó tún rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ àyúnlò àyúbọ̀ lọ́wọ́ yẹn ni wàá máa lọ́rẹ́ wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba. ọmọ pupa láàbò tó sóòyòyò ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàrò jẹ, ọmọ tó dára bí ẹ̀gbin ní ọlílé bàbá tó gbé bí ọlọ́mọ, ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kú. ṣebí ìwọ ni ìwọ lẹnu ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún ó níbẹ̀lẹ̀ yóò jáyà ẹni, ṣebí yóò jálé ẹni. ṣebí ìwọ ni ìwọ lọ máa rìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dún ẹgbẹ́ òkúkú dùn ọ́n rárá akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ. ṣebí ìwọ ni ìwọ lọmọ búure láàrin ìkan ò gbọ́dọ̀ jù kan. Àyìnkẹ́ máa gbọ́n lẹ́nu mi ò jàre, Ìsẹ́yìn Ọ̀yọ́ ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ. princess Títíládé ṣebí ìwọ ni ìwọ lọmọ Aláàfin Ọ̀yọ́, ọmọ Aláàfin Ọ̀yọ́ ooo. ìwọ lọmọ Aláàfin Òjó pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. ṣebí ìwọ ni ìwọ lọmọ Ọ̀yọ́ ló ní káàrin kan sápá. ṣebí ìwọ ni ìwọ lọmọ Ọ̀yọ́ ló ní káàrin oníṣebí yẹni ìran bàbá tìyín kì í ṣẹgbẹ́ nìkan kan. princess Títíládé mo ní ajé tí gbére pàdé olókun kó yé gbére pàdé olókun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ̀ láṣẹ tọlọ́run ọba. àlùkò tí gbére pàdé ọlọ́ṣà kó yé gbére pàdé ọlọ́ṣà mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ̀ láṣẹ tọlọ́run ọba. ire owó ire ọlá ire ẹ̀kúbalẹ̀ ọrọ̀ ìfọ̀kànbalẹ̀ kó wá fi lè rẹ̀ ṣe bùgbé ooo. princess Títíládé Àyìnkẹ́ happy birthday to you ooo. ìgbà ọdún kan ni.